مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. الحمد لله الذي بنعمته تتم الصالحات ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. ونشهد أن سيدنا ومولانا وحبيبنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. اللهم صل وسلم وبارك وترحم على هذا النبي الكريم وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. اللهم آمين. أفيو قيف ولون أبا أبا لك ولا أبا لانو أبا ونك أبا ونك أبا توبونين وانو رتوس وكتتي ديو جيني أفي ياتيو قو أتيو قيف وابا إي أبا تيو لرغون أبا تيو ني على في جو أبا تيو ني أمبوا نينو ولان لاري أتي أمورو كتو في رويان رأي Oba yi nikan na lo ti nbe latana o lo nbe leni bo ba di ola leyin ola kuni selomi afi olohun oba na oba yi na ni ajin fun o na ni asigba pe o da wa o na lo nre wa lo ntoju wa ni ofi wa le ngba kan ani gbagbo ninu olohun oba na o nikan la si njo si fun asijere pe ko se elomi afohun na lana le ni lola ki olohun wala be ki o gba eti anki ni jima le ni ko gba ni ibada fun wa atoro ike olohun ati ige olohun ati anu re ko ma ba ojise la muhammad ati gogba won sabe lokunrin won lobirin won lomode won ati ni agbalagba won ki olohun ba ko ba ke won ki olohun ba ko ba je won kọlọhun túbọ wọlé àti wọn náà kó kẹ àwọn náà jù báyìí lọ. Ara lọkùnrin àti lóbi ọlọ́run ọba ọba àlékẹ́ ọlá ń sọ fún wa nínú alukur'an súrat al-ahzab ya ayu alladina amanu ittaqullaha wa qulu qawlan sadida yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum faman yuti' illaha wa rasulahu faqad faza fawzan azima. Ọlọ́run ọba ọba àlékẹ́ ọlá ó pe gbogbo àwọn olùgbàgbọ́ òdodo àwọn tá a nígbàgbọ́ nínú ọlọ́run tá a mọ̀ pó ń bẹ tá a sì gbà láti tẹríba fún tá a sì ń sìn. Gbogbo ògbà lọ́lọ́run ọba máa ń pè wá, tó bá sì pè wá ó fẹ́ ran wa létí àbí kó fún wa ní òfin. Ọlọ́run ní ya ayu alladhina amanu taqullah, ẹ páyọ̀ ọlọ́run ẹ bẹ̀rù rẹ̀. Kí ni taqullah? Ó náà ni ká fi ọlọ́run sọ́kàn. Gbogbo ń ta bá fẹ́ dáwọ́lé kákọ́ bira wa pé báwo lọ́lọ́run ti ní ká ṣe ká sì ṣe bẹ́ẹ̀ ká sì ṣe ní tẹ̀lé súnà nábì wa muhammad. Òun náà ní jẹ́ takwallah àti ká jìnà sí ìwà tí ò dáa níkọ̀kọ̀ àti ní gbangba, ká ṣe tó dáa níkọ̀kọ̀ àti ní gbangba oní takwallah. Ọlọ́run ní tẹ́ bá ní eléyìí wa kóòlù kọ́wúlà sẹ̀dídà alikọ́ọ̀lù sẹ̀dí ọ̀rọ̀ tó tọ́ tí ò wọ́ òun náà ní kalimatu shahada àti gbogbo àwọn ẹ̀kọ́ tí ń bẹ́nu ẹ̀ àwọn ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ dédé ọ̀rọ̀ anú. Ọlọ́run ní àwọn fi kún ìmánì yìí yóò ṣe lè lakun àmà ìlẹ̀kùn. Ọlọ́run ní tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ gbogbo àwọn kùdìẹ̀kudìẹ tí ń bá ń bẹ nínú àwọn iṣẹ́ tẹ̀ fi ń wáyé àti tẹ̀ fi ń wá àlìkẹ́ àmà èmi ọlọ́run ọba màá máa tún ṣe fún yín wọ́n yàgẹ̀ fi lẹ́kùn sunú bẹ̀kùn màá sì máa dárẹ́ àwọn ẹ̀sẹ̀ yín jì fáma yòtẹ̀ ìlà wọ̀rọ̀súlá. Ẹnikẹ́ni tó bá tẹ̀lé ìlànà ọlọ́run ti ń bẹ nínú alukur'an tó tẹ̀lé súnà nabi wa muhammad ti ń bẹ nínú àwọn ahadíìsì rẹ̀
فقد فاز فوزا عظيما. الفوز العظيم يرجل لا تطبي يوم بفننا لاي أتنا الكيامة. إن هذه التذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا وإلهكم إلى واحد لا إله إلا هو الرحمن الرحيم. ara lokunrin ati lobinrin adupe fun olohun oba lekan si eyi ti a nse leni o wa ninu awon program wa ti awon olotu egbe lale lati lo kakire gugu awon bi ti awon ma iya wa wa o na lo kan teni ola totun la ko olohun se ni rorun fun wa jima teni o basi ojo keta din logun ninu oso so le ka kini jumada le ula to je oso karun ninu ijara nabi wa muhammad 1445 e to se de ojo kini oso kejila ninu odun 2023 afiyan ti ogun fun olohun atore ke ati ga fun nabi wa muhammad adiroro wa teni ona nusratu di نصرات دين الله دين الله هنا ني ايران اسي اولون اوبا لوو اولون اوبا واي كي سي اوبا اوله كي سي اوبا تي او ولي دا نكان سي الاغبارا ني اوني ميما ني اوبا تي او كايي تو كورن ني وهو على كل شيء قدير وسي تولون لاغبا لاتي لي سي sugbon fun ori re wa pa agba folohun gege bi mu'mini gege bi muslimi e ri imani at islam oni certain requirements oni awon kankan tolohun beere lowo wa to ba je si pe looto la gbo lohun go to ba je si pe looto ni agba islam ta nje muslimi there must be certain requirements ti agbodo fulfill ka to je olugbagbo ododo ninu re ona nusratu dinillah oni karan olokaran esin re lowo kin ti a nso jade lenu ko ma je lasan kin tin be lokan wa ko ma je lasan kari ninu iwasi kari ninu ise wa ona ni tolorun bere idha shahidna li islam shahadatan qawliya bil lisan ولم نشهد للإسلام شهادة عملية سلوكية أخلاقية فما بالنا بالإسلام ما فائدة الإسلام فينا تبا جاسي كوي انتا اقبال نينو اوكان لازين سو جادي كي سي لافين ووا كيني اسنس of being a Muslim كو سيان فانين بي يلو في جاسي كوي إذن كان أحقا علينا وعلى كل واحد منا ان نتحرك لدين الله على حسب قدرتك وقدرتي واستطاعتي وامكانياتنا وامكانياتي اني كوكان وا اولون ريتي كي سي افا نيكان اتافا اتوما كيو اتي اوني ميما اتالاي مكان اتي اولوري اتلمو gbogbo wa lọlọrun si ni ọra yan ni dandan ni ka ma joko tetere ka ma fọ lẹran ka ni idasi ka ni gbiyanju ninu esin ọlọrun lesa bi darura antar taqim al member odi gba ten ti o ba awon to n gun member ri bi emi bayi ko to dasi tọlọrun aw tajlis ala al qurisi li tuhadir abobe ojoko lori sia lati give lecture walakin la budda an tataharaka lidin la fi mawqi'ika ogbodo iwo na gbodo sapa ogbodo runra laye tolorun ba fi esi o le je doctor iwo na ni oripa to gbodo ko ninu islam o le je engineer iwo na ni oripa to le ko ninu islam o le je carpenter o le je bricklayer gbogbo ise to wo le se laye gege bi muslimi islam require lodo re ko contribute certain contribution to the development of islam and muslim community nitori be lohun oba fi so fun anabi wa muhammad
ninu chapter 2 verse 108 kul hadhihi sabili adu ila Allah ala basirati wa man ittaba'ani ila nabi ma so fun wa pe hadhihi sabili ele ni ojo ona mi tolorun fese mi le adu ila Allah bo si di dandan fun mi tin ma pe awon eyan soju ona tolorun ala basira pelu oye ati ogbon ati imo ewu ninu islam won ni imalola dini ogbon se kini ogbon ogbe ala basira lori imo ati oye ati ogbon wa mani tabani bo se bolorun se se loran eyan fun mi be lo je dandan fun ogbo eni keni to ba tele mi anabi muhammad ibn qayyim o ma keu baba wa fa wa gba ابن تيمية هو كومنت لوري آية وني لن يكون رجل من اتباع النبي إن يكوكا لجنة تلتا نبي محمد حتى يدعو إلى ما دعا إليه النبي على بصيرة أفتاني كوكا وانا تابان كوي كوي سجونا طولون بانا بي سيكوي بلو إما تبا دري اكبي أنصار ونجوتي أنتي بريري إما لو بريري njo ta nabi na fe bere dawa tolorun gbe ni lo ima lo fi bere anabi adam to je baba gbogbo eyan laye ima na lolorun gbe le lowo o na lolorun fi so di olori gbogbo eda laye kini o fi gbe anabi ibrahim aga to so di imam fun gbogbo aye awu ko se rere ima ni itori be ati afa atomo keu ati gbogbo awo megbe ati gbogbo muslimi agbodo wa ima nipa esin wa ka man tan se imam nawawi radiyallahu ta'ala an oni ad-da'watu ila allah laysat hakran ala ahadin wa inma hiya ihtimamun fi qalbi kulli muslimin wa muslima ikwesu yo gbo na tolorun a man lo kini kanu asadin ani membership drive membership drive na ni pe awon ti o kun wa ka fa awon mara ka awon na wa sin olorun ninu egbe yi egbe sin ni ki se egbe aye imala ko ara wa nbe tolorun ta nabi wa muhammad an tele imam so pe ipepe ju soju ona tolorun is not a monopoly of anybody ki se enteni kan le fo ha pe awa ni en tan pe awa ni olorun la wa inma itiya itimamun fi kul fi qalbi kulli muslim is a concern to gbodo je gbogbo wa logun ni to gbodo mo da mu emi enikokan wa muslimi lokunrin ati muslimi lobirin iyan ni olorun oba oba ile keola lo fi pe gbogbo wa ninu alquran chapter 59 aya kejidinlogun titi de ogun kin lolorun ti wi olorun ya ayu alladhina amanu opo eyin olugbagbo ododo itakula e payo olorun falitanzuri nafusum ma qaddamat lighadi keni kokan yin ke ma sagba ke ma gbianju ke ma se agbara lati ti siwaju nte nti o je abo wa ba fun yin lola ni waju olorun واتقوا الله اقايو اولون ان الله خبير بما تعملون اولون با تاوي يو فون لوكالوكو ني نيرون تو لوكالوكو وي سي تاغبيلي ايي سي اولون تون سو فون وا بي وما تقدموا لانفسكم وغون تو لوكالوكو با وا سي تو تي سي واجو اولون تي او جي ابو وا با نينو ساري تي او جي ابو وا با لوكال سراتي تي او جي ابو وا با ني اوجو حاشري tajiduhu inda Allah eba ni waju olohun koni sonu olohun ba yin toju e inna la khabirun inna la bima ta'maluna basir gbogbo nten se patapata lolohun ri egberun samu ko le se kini ko le samu olohun lowo baba ku oni lu ita ku Nigeria ta wa si bene teyan gbogbo teyan ba se o wa recorde a ko nbi a lo si America lo si gbogbo bi ki a ta le lo laye ta n lero pe a n sa pamo wa ma takhfa ala llahi min shay ko si kankan to pamo fọlọ nitori be
Olorun wa ni eyin olugbagbo ododo ninu suratu Muhammad. Oni o wa fun ani majemu. Eti olukaluku o fi ti atubo tan re o fi da. Ti o fi ni abore ni waju Olorun. O na ni suratu di. O na ni kan si Olorun lowo. Inu e na ti ni ti mo ansaru di. The helpers of di. An to na si Olorun lowo. O si muslimi kan to ba je muslimi la budda lahu an yansara Allah wa rasula ogbodo ti Olorun leyin ogbodo ran se Olorun lowo ogbodo tele sunna nabi wa Muhammad Olorun in tansurullah te ba ti ran emi Olorun lowo kini a le ran Olorun lowo ise re la ran lowo ntoni a se la gbodo se ntoni ka ma se la gbodo jiran se ara iran se Olorun iran le iran se Olorun lowo ni Olorun ni te ba ti se be yansurukum emi na se ran yin lowo Olorun na wo ran yin lowo wa yuthabbit aqdamakum yo si fe se yin rinle yo rinle imani na ojoko pere ninu okan yin nkan kan oni le yi okan yin pada lati ma se tolorun lati ma tele ojisan la Muhammad ninu oro yin ati se yin ati aniyan yin walladina kafaru sugan gbo awon to ba ja si pe won ma se ti won loto ife nu won en tele fata'san lahum Olorun ni se won ori ibu fun won Olorun ma ja so ori ibu wa adalla amalahum gbogbo nti an ba la won se to ba jo won ju laye Olorun ni a danu fun won ni inna dinal islam mansurun la mahala islam esin ti Olorun ti ran lowo ni eri pe Olorun ni ninu Olorun ni eyin in tan suru te ba ni e ni ran lo abe te le fe ran lo faqadina sara allah Olorun gan ti ran lo tele be ba le ba se jira be si ba se jira Olorun ti duro ti ko si ni pada leyin re so ma je mu yi wal qiyam bi nusrati faridatun diniya ka wa duro ti se Olorun ninu egbe wa yi ati ninu egbe mi ta ba belong si ninu islam faridatun diniya oran yen esin ni en tolorun o beere lowo eni kokan wa lida wajaba ala kulli wahidin minna an buzula an yabzula juda fi sabili nusrati eni kokan wa individual agbodo ran Olorun oba lo tori pe adogba elomi lowo ona ti eni ko ma na elomi nima ona ti eni ko ma na elomi ni gbajumo o moyan ko na na ti elomi lese ko na ese re gbogbo n tolorun ba fi teyan anabi wa Muhammad oni le kul au kama kol oni le kulli wahidin minkum sagira gbogbo yin le ni sagira n ton pe ni sagira ni zawiya egun kokan te belongs fala yuta ahad wala fala yuta islam min kibalika au kama kol ma je ko ja si pe lara re ni wo ti ma wa kan islam labuku lara re ni wo ti wa ma wole si islam lara wona gbodo defend islam ni bi kibi to ba wa pelu iwa pelu ima pelu esi pelu owo pelu owo n tolo ma fi ke nitori be wa ma ma kana haluka tastati'u bi aunillah an tuqaddima la hadha ad-din gbogbo bi o ti wo le ma gbogbo bo ti wo le to Olorun reti re ki wo na ni idasi ninu esin Olorun iyan lo fi ja si pe ninu alquran te ba wo Olorun ni ka ma se nkankan almusara'a ila alkhairat fasari'u ila maghfiratin min rabbikum ema yara ema duro tetere ema lora ema yara se tolorun ema ya da si tolorun elekeji munafasa atanafus competition agbodo compete awon to lowo won lo jura won lo be nikan ba lowo to ba gbe owo ti won na to ni gbe ile fi compete pelu e ni atanafu falyatanafas almutanafisu eleketan almusabaqa nigbata wa ni teyan ba de Cairo to ba gbe certificate kan boya fanawe lo gbe to ba fe wo jamia
wa ni to ba ti la aya re wa se musabaka wa se musabaka won to fe se exam wo university to ba lagbara re opolopo nse won se nwole musabaka ni e ko certificate re gbe wole directly won wa fe test e iru musabaka na ka wa na o ma se ninu esin islam ati bebe lo nipa bayi e ri anabi wa muhammad to ba soro tan ti won ba soro wa tun wa practicalize fa won sabi won fun ani theory won tun wa fun ani practical side of that hadith or of that imatian fe part si won lara anabi wa muhammad jo kan to ri asiko يُعَلِّمُ أَصْحَابَ نِقَا التَّنَافُس وَالْمُسَابَقَة وَالْمُصَارَعَة وَالْغِبْطَة الْغِبْطَة ني كا جو ويان انا بي فكا جو ويان نينو إما او فكا جو ويان ني واري او فكا جو ويان نينو غوغو اونا اوان كواليتي تو دا شوما كو ني كا جرا وا لسه انا بي سو بي المؤمن يغبط ولا يحسد مؤمن اما جو sugbon mo muslimi o gbodo se kita ni ore ti olorun se be nkan to ri pe ona wa nfe o fe ko olorun gba lo e ko wa fun o abi ko te ma ni ma iwo na jowo e be ona to gba to fi ri iwo na struggle man jahada fina la nahdi yan subulana wa na gbiyanju o wa dijo kan ninu halqa min halaqat an-nabi sallallahu alaihi wasallam o wa bi awon sahabi anabi ni ma minkum al-yawma asbaha sa'iman anabi ta ninu yin to ja si pe leni igba ti oji si ko bere awe ni awe lo wa nu e fa qala abubakar ana amaka emi ni mo wa nu awe anabi tun bere keji oni ma minkum al yawma qad taba'a janazatan ta ninu yin to ti si oku muslimi kan lo si te enu igba ti le mai Abu Bakr ni ana ya Rasul Allah Anabi tun bere ibere keta Oni ma minkum al-yawma at'ama at'ama miskinan Talnu ni to fun alai ni lo nje ni te bi npa tenu gba ti le mai Abu Bakr ni ana ya Rasul Allah Anabi tun bere ibere keta ikerin Oni ma minkum al-yawma adam aridan anabi ni ta ninu yin to lo ki alaare o ma ya re ti o gbadun to lo ki lenu gba ti le mai abubakar ni ana ya rasulullah wa qala rasulullah sallallahu alaihi wasallam man istama'anna mastama'anna fi muri'in illa dakhala aljanna mastama'anna fi muri'in in kamerarin koni papo sodo eyan kan to je muslimi abi muslima lokunrin ati lobirin illa dakhala aljanna aw illa adkhala aljanna abi ko lohun oba ko se kini o ko fi wa aljanna rawa o muslim jamaa muslimi kini tan so ona ni sabiku ila magfiratin min rabbikum wa jannatin aridu as-samawati wal ard uiddat lil ladina amanu billahi wa rasuli ذلك فضل الله يؤتي من يشاء والله ذو الفضل العظيم نلون بسابق الى مغفرة ilu ta wayi adupe lodo olohun awon to gbe ansarudin ni awon to bere ansarudin 42 ni won atawon yawo won atawon member won si ni aniyan tun da awon na njo na won se munafasa won se musara si dagba soke islam papa julo fun education of muslim child ti olohun wa ni ki o so esore kalimatun tayyiba afilu asilu athabit wa fariu fi samaa tuti ukula kullu hin ukula inti wa mu wa na ni gugu wa njeleni an baba na won sise na pelu jihad wa tadhiya won sise na pelu jihad won tun wa se pelu sacrifice ati tangible and intangible assets won na sojo ona tolohun olorun si kan yege awon olorun so pe rijalun sadaqu ma a'adullah alayhi famini umman qada nahba famini umman yantasir wama badalu tabdila rijalun eyan kan ni won yato si eyan lasan
rijalun obirin ni won obirin benu won nigba ona meji ni Quran man rojulu fun o man lo linguistically man is man opposite eni obirin sugbon gba mi ti Olorun ba ri awon quality kan lara awon okunrin abi lara awon obirin yo pe won ni rijal rijalun sadaqu ma'adullah kini won ni asidiq billah won lo to pelu olohun won atan olohun ba je san pe olohun so nu qur'an ni suratul baqara oni yukhadi'una allaha wal ladina amanu wa ma yakhda'una ila anfusihim wa ma yashu sugbon eleyi ma yakhda'una allaha qattun won atan olohun je won si tawon eyan je odo si ni won won alowo sugbon ni beru olohun won ni o to pelu olohun agbo o po ka kiri be ti won fi duke awon le imi won saba so ile ni gbogbo gba ikan ninu awon member baba wa yi to ti ku omo won baba na ni duke akan ni allen avenue gbogbo eni to ba me ko dara te ba ma allen avenue o ma pe eyan ba ni ru ile ni allen o ti dolowo duke akan na ti baba na wa ni o wa wi ile fun sarudin awon mo wa discover fine won lo gbe lo fun lawyer to wa educated nipa islam ah lawyer n so pe te ile ti won se yi ko ba ofin islam eyan gbodo win the whole estate feyan kan the only portion tolorun ala oni na ni afolos to je wasiya nitori be eja kan leta ja lo be egbe na se be egbe islam won pe won won si wa baba wa secretary national to di national secretary le na je secretary ngba na won si wa won tender letter won ka letter egbe lo sodo awon afa won gbe lo sodo ga wa national missioner national na pe mi ki la ti be se eyin na ti mo pe agbodo da kini pada si odo awon omo in to ba won tan ba fe se fegbe walilahi alhamdu baba bo ti wi na lo de lo si bi meeting keji won pe won si da gbogbo property na pada sugbon olorun ti fun baba na lesson imani e bo se mani e ife to ni si olorun ati ti anabi wa muhammad ninu egbe lo gbe se nkan be esan re pe iwaju olorun ko si to di ku nipa bayi awon egbe awon omo na wa se daada to da to jo egbe loju e wo ru bayi e je ka wa na gbianju branch wa ni bene o de ni olodun ti ba pari masalasi gbogbo wa na ka support ise olodun in to ba ni fi da solo fi da si tolodun o si nkan to kere ni waju olodun e ri hadisa nabi wa muhammad ka o ni ese ti e wi ese islam yi yo de ha oni la yabulu gana hadha la amru ma balaga laylu wa nahar ibiti oru ba tin ru tosan tin san islam gbodo yo debe la yabulu to anabi akade o emphasize eni o la yabulu gana hadha la amru ma balaga laylu wa nahar wala yatruku llahu baita madari wala wabri olohun oni file kan le bo ti wo le mo koda ko mo bi ile alantaku abi ko kere ju be lo illa adkhalahu hadha dina olohun o fi esin wo be walau kadi al kafirun koda won ti awon ti tangbelu na ti an ba ko islam o wo be bi izzi azizin e ma gbo pelu pataki yan pataki kan o bi zulle az zalili abi yepere yepere eyan kan ni eni pe olodun le tara eyan nla gbe islam wo ilu kan o sele be olodun si le gbe latara eyan ta kakun ta wo kakun pelu iberu olodun tin be lokan re olodun si fi yo fi se saba bi wole islam si bi tawon kefere o fe ko wole si izen ni pataki to ja se pe yu'izullahu bil islam ilo lo fi gbe islam ga wa zullan ati iye pere kan te le ma wo lare eyan yuzillu bi il kufra to ye pe lata na lo lo ti doju ke ti o ti doju ke keferi ti keferi oni ni ko ko oro jama o na ni pe e ja mura sesin olo ka ran se olo lowo kan anabi wa muhammad lowo ka tele sunna ninu gbogbo idase wa ka ma foju kere gbogbo nkan ta le o le joro lasan yo si laona o le je ise si o le je nkan bi ntin te kakun
olo si fi gbe islam ga lawojo na nitori be oba to fi islam lo le nbi olo ni je tuka lai lai ko si ni fo a ma dagba soke ni olo ni je ya reyin ola la ilaha illallah awon olotu egbe na tan wa wa ti lati national o be latori president wa baba wa abdul rafiq dr abdul rafiq are adesani ati awon faces won faces lati osun state ati awon team won eh ati baba wa national mission atemi wa represent eh olorun ma saba duro ti won olorun ma pada leyin gbogbo nte ti na fun idagba soke esin olorun oba o yo tubo ma ko si ni ma je o pedin awon jama wa na tan wa nbi o be latori imam ati gbogbo awon member ati awon member wa to wa lati Ghana ati awon member wa to wa lati Gabon eh gbogbo awon mete ta la wa nbi leni tan fe si aye centenary ni Benin Republic Gabon and Ghana kolon ba musa gbani ibada fu wa la la ila ila rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim wa waffiqna ila al haqq wa ila siratikal mustaqim rabbana arina al haqq haqqan وارزقنا اتباع وارنا الباطل باطلا وارزقنا الشنابة ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة عيون واجعلنا للمتقين إماما سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين قوموا للصلاة أفاقكم الله يا رسول الله السلام عليك يا حبيبي يا نبي الله يا رسول الله.